oju wa ti la ati gbon ati mo tin sele Ondo City nibe la wa I'm of to yin leti o ba se lo I'm of ju sin e se o aki owo yin ninu oja yi aki okunrin aki obirin aki omode aki agbalagba bo ki oyin nu bo ki ase ni koni lo kare re wa ju ara wa ka to mo ru eni ta se koni lo ka ese ma so pe iru awon eyan won leleyi a o se je egbe Labour Party ija si ipo are fun Nigeria ni 2023 Bobo, shut up! You are telling me to push you. I saw you put that tattoo on your head. Ah, I saw you put that. I go with it now. That is the one. I go with it. That is the one. Ẹgbẹ́ bọ́mí ẹgbẹ́ jọ tí wọ́n kọ́ burú dìbò àlejò ìgbàgbọ́ wọn ni pé ọba fún wa ní 1500 àtúntẹ̀ká fún wa ìyá tó jẹ wá tó gé. ẹ sọ ìdí mẹta péré tẹ àti gbàdúrà. A ò ríṣẹ́. Ìkíní. Wọ́n á wọ òṣìṣẹ́ ògbówó. Ìkejì òṣìṣẹ́ ògbówó. Ó dùn méjì. Ìkẹta wà lọ́jà àtà. Àtà. Ẹ wà lọ́jà àtà. Omíde. Omíde. Ẹ bá fún mi ní ẹ̀pọ̀ ọkọ̀ òjòjò lọ. Wọ́n sọ wípé Nàìjíríà tá a wà yìí wọ́n ní gbogbo nǹkan ti bàjẹ́. Ẹ sọ wọ́n mi àti tẹ́ pátì méjì wò. Ẹ já bọ́ owó ìlú ọ̀bù. Ẹ já bọ́ owó ìlú ọ̀bù. Àti tẹ́ pátì. Ẹ wo ìjọba tá a wà ní ẹ̀yìn tó tẹ̀ yín lọ́rùn. Ati mo tọ́ le ṣe, ati mo tọ́ tọ́.